ọmọ balógun má dágànjọ́gànjọ́ it's your birthday. Ibrahim akọ́nà ọmọ balógun o aṣọ máa dágànjọ́gànjọ́ ọlọ́jọ́ ìbí òní mo máa bá ọ dúpẹ́ ó wà láyé inú balẹ̀ kò ní lọ́ọ́dún sí i. It's your birthday today máa dágànjọ́gànjọ́ aláyé rẹ̀ bá mi kí dáàdi Ibrahim akọ́ni ọmọ balógun máa dágànjọ́gànjọ́ it's your birthday. Bẹ́ẹ̀ ló kẹ́pẹ́ mi lónìí ó oníbàwọ̀n kádọ́rọ̀ wọn ọkùnrin tó mọ yí ayé àná. Ibrahim akọni ọmọ balógun bàbá lólùwàpọ̀ ó bàbá rúbà yàtọ̀ kíkí ọkọ́dún tuntun. Oníwà túbọ̀ ṣọpọ̀ dùn láyé kó má fọdún ìṣàṣemọ lọ́lá Olúwa. Ibrahim ìkìrà kò bẹ́ ṣáálílé Èkìtì ṣáálílé mọ̀dà tó bí ọlọ́mọ. Èrò tó lọ sí ìlú Ìkìrun ẹ dákẹ́ fọ́nà wọn ń fẹ́ lọ kí wọ́n dáadáa. Ó yá ní kíra gùnbẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ. Ìkìrun àgùnbẹ́ onílẹ̀ òbí onílẹ̀ kọ́lá ọmọ onígbò àgbàre ẹlẹ́ni àtẹ̀kẹ́ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ọmọ ewé gbọ́dọ̀ dèrè ìwọ̀fọ̀ gbọ́dọ̀ tó kóró ọmọ sójì náà amúhùbọ̀kú òwò ṣe rere gbé ilẹ̀ nísàlẹ̀ ọ̀sẹ̀ ọmọ ya ṣe tán ó wọlé nílé ra balùwẹ̀ ṣe tán ó wọlé lẹ́rìn o ẹ̀rẹ̀ ṣe tán wọlé làgùnbẹ́lẹ̀ o àníwọ́n làgùnbẹ́ olódòmù ní irọ́ ní irọ́ ní. tẹ̀mọ́lẹ̀ wálé Ibrahim mọ́bínú. Ta ló ló ṣeré ta ló la fàró ta ló lórí dìgbò ọmọ atẹnikọlá olóbi forúsọ. Ọmọ agúnyán tó kò bọ̀ wálé wà bọ̀ ṣàyẹ̀yìn ni ọmọ òfodòfodò òfodòfodò ọmọ òfò yàrá ó tún fò kàn ibi àkíyèsí sí ṣáálá ń pẹ́ ní kírun. Ibrahim akọni ọlọ́jọ́ lónìí jọyà tòjèrè tó bẹ́ẹ̀dẹ̀ ọlọ́jọ́ lónìí jọyà máa dágànjọ́gànjọ́ dáadáa ọlọ́jọ́ lónìí jọyà ọmọ balógun mọ̀dẹ̀ kéésì ọlọ́jọ́ lónìí jọyà olówó orí mẹ́rin gangan ọlọ́jọ́ lónìí jọyà ẹlẹ́wọ̀n December lè ní jẹ́ ọlọ́jọ́ lónìí jọyà àyájọ́ tàbí ọ̀gangan ni ọlọ́jọ́ lónìí jọyà wọ́n fọdún lé ìṣàṣemọ́ ọlọ́jọ́ lónìí jọyà ní bọ́jọ́ lọ́jọ́ lọ ọlọ́jọ́ lónìí jọyà ìrè àfilé rẹ̀ ṣe dùgbò dájú ọlọ́jọ́ bí oníjó yá ìgbádùn ọdún kan máa ní fún ọ ọlọ́jọ́ bí oníjó yá.